Non. According to the time, níbi kíbi tẹ́ bá ti ń wò wá, èmi ọmọ yín náà ni o, èmi àbúrò yín, èmi lólùfẹ́ yín, ló kí yín káàbọ̀ sórí ètò tòní. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like, ẹ bá wa love ẹ. Àwọn ọba wa, àwọn kábíyèsí wa, òun la fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Àwọn la fẹ́ bá sọ̀rọ̀ torí jíjáde wa nínú Nàìjíríà, ọwọ́ wọn ló kù sí, ọwọ́ wọn ló ti wá. Ká tó máa bọ́rọ̀ lọ, ẹ jẹ́ ká ka national anthem. Ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa. Yorùbá nation way forward. Ẹ bá wa pín kó lọ dáadáa. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò. Ó kọ́ tẹ̀mí rí padà. Ìbíyẹmí Ọláìtàn tó kọ́ yín mà sí Ìbíyẹmí TV ló ń kí gbogbo yín káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín, ẹ ti mọ́ gbàgbé láti bá wa subscribe tó YouTube wa. Tẹ́lẹ̀ gbọ́ gbogbo ẹni olùfẹ́ Ìbíyẹmí TV pátápátá ni mo kí o. Ọlọ́run ọba Elédùmarè yóò sì ti gba ta fẹ́ fún wa láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run ọba Elédùmarè. Tẹ́lẹ̀ gbọ́ ẹ jẹ́ ká kan national anthem ká tó wọn bá ọ̀rọ̀ wa lọ. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ ń gbàgbé láti bá wa pín ètò yìí. Ẹ bá wa like ẹ, ẹ bá wa love ẹ kó lè bá a lọ dáadáa. Káwọn èèyàn bá wọn pé a ti wà lórí ètò. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin kábíyèsí wa, gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa. Àwọn ọmọ yín ń rawọ́ ọ̀bẹ sí yín. Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ ni wípé ká gbára wálẹ̀ lóko ẹrú, káwọn náà ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Gbogbo ọ̀nà táwa gbà táàbì lè kúrò lábẹ́ wa Nàìjíríà, ọwọ́ yín ló mọ̀ wá, ọwọ́ yín ló wà. Òun là fi ń pariwo fún yín pé ẹ fi ìmọ̀ ṣọ̀kan, ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin ní ìsìn kó ẹ fẹ́ kúrò yìí àga tẹ́ jókòó sí. Torí àga àwọn ancestors wa ni, orí àwọn àga ancestors wa lẹ jókòó sí. Ẹ fẹ́ kó ń bẹ́ẹ̀ permanent nìyí. Àwọn tí ń ṣèjọba lé wa lórí, àwọn kò ń bẹ́ẹ̀ after ọdún mẹ́rin àwọn kò ń bí tí wọ́n wà. Àmọ́ ẹ̀yin ẹni kò ń bẹ́ẹ̀ tó ẹ̀yin gángan ní ìjọba, ẹ̀yin ní ọba wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Ohùn yín òun làwọn ìjọ àgbáyé fẹ́ gbọ́. Ohùn yín ni wọ́n fẹ́ gbọ́. Ìhà tẹ́ ẹ kọ sí gbogbo àwọn tẹ́ ẹ jọba lé lórí, òun ni wọ́n fẹ́ wò. Òun là fi ń pa ọfẹ́ èèyàn ọba wa. Ẹ fi ìmọ̀ ṣọ̀kan, ẹ tètè wá àkànṣe sí i. Kẹ́ ẹ kọ́ kó kọ yín kí wọ́n lè bá lọ submit ẹ̀ sí ìjọ àgbáyé. Ẹ fi hàn sí ìjọ àgbáyé pé lóòótọ́
lẹ fẹ́ òmìnira ẹ má bẹ̀rù àwọn olóṣèlú yìí mọ́ ẹ má bẹ̀rù àwọn olóṣèlú yìí mọ́ wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wọn ò nífẹ̀ẹ́ àwọn ẹ̀dá ìjọba lé lórí àpò tiwọn gẹ́gẹ́ ni wọ́n ń dùn àpárá wọn ni wọ́n ń dùn kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìyà tí ń jà àwọn mẹ̀kúnnù òun làwọn fi ń pariwo fún yín bàbá wa emeritus Professor Banji Akíntóyè wọ́n ti bá débì kan wọ́n ti gbá wa gbé débi tẹ́wọ̀ tí ní bá wà á ọwọ́ wa ló wá kù sí báyìí ọwọ́ èèyàn ọba wa ló kù sí bàbá wa kábíyèsí Ọ̀jájá ti second Ògúnwùsì ní ìtàn akíyé o adé ọ̀pẹ lórí bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ ìlùkà rẹ̀ yóò pẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ sì ni àṣẹ yóò pẹ́ lẹ́nu yín kán yín kése bàbá wa àwọlé Oòduà abẹ́yìn ni àwọ̀ yìí ni ẹ̀ lè bá wà kàn ṣe sí i káàdé kó olóko ẹrú yìí ìyà yìí pọ̀ ìyà ti pọ̀ ju kábíyèsí ọba wa Adétọ̀nà ọ̀fẹ́gbàland akíyó ẹ tètè bá wà kàn ṣe àwọn ọmọ yìí ń pariwo à ń ké ìyà ti pọ̀ jù nílẹ̀ káàròyére kí ló dé àwa láti wá jìyà Ọlọ́run fi nǹkan dábì gbádùn táwọn ọmọdé wọn fi gbádùn Ọlọ́run fi jí ìkéwàlẹ̀ Yorùbá àmọ́ olórí tá a yàn àwọn ni wọ́n fìyà jẹ wá àṣìlúyà olórí la sì yan ẹ̀yin ọba wa sì ní olórí wa àwọn èèbó yìí ni wọ́n fagídí wọ́n fi fún ayé democracy ẹ̀yin gángan la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa láti ayébáyé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ̀yin la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa àwa lẹ jọba lé lórí jọba lé wà Nàìjíríà lórí jọba lé Haúsá lórí náà jọba lé Yíbò lórí àwọn ọmọ káàárọ̀ oòjíire lẹ jọba lé lórí òun là fi ń pariwo fún yín là fi ń bẹ̀ yín pé ẹ tètè wá nǹkan ṣe sí i ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà tí a fẹ́ ká kéde kó lọ bẹ wá Nàìjíríà ọwọ́ yín ló ti wà torí ẹ̀yin èkó lórí àga yín pọ́mẹ́lẹ́tì ní ilẹ̀ wà àwọn tó wà ń bẹ̀ tí wọ́n fi ojú wa ràn mọ̀ tí wọ́n fojú wa tí wọ́n jẹ́ kárí mú mi àwọn kò ń bẹ ọdún mẹ́rin mẹ́rin náà ni wọ́n kò ń bẹ àmẹ́yìn ẹ̀rẹ́ kò ń bẹ ohun yín ọ̀rọ̀ yín òun làwọn ìjọ àgbáyé fẹ́ gbọ́ ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa emeritus bàbá Akíntóyè ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ lórí security lórí pípa tó ń pa wọ́n lẹ̀ Yorùbá lórí jíwa pé tó ń jíwa pé lẹ̀ Yorùbá ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan eléyìí la ìwò tani dáwà pa síta fún yín eléyìí la ìwò tani dáwà pa síta fún yín inú wọn sì dùn àwọn ọba wa kọ̀ọ̀kan wọn ti gbọ́ nǹkan tá à ń sọ àwọn náà ti ń gbégbèsè àmọ́ èyí tó kù tẹ́ ẹ̀ tí gbégbèsè tá àti ìrìn yín ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn ọba tí wọ́n gbégbèsè yìí ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn ẹ tètè bá fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn kí a lè bá èdè rí nǹkan tá a fẹ́ gbà ìgbà Yorùbá lè tẹ̀lé afẹ́ o orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ a fẹ́ wá Nàìjíríà mọ́ ó ti sú wa a fẹ́ wá Nàìjíríà mọ́ orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ torí bá a ṣe ń bá a lọ yìí tá a bá sì wà nù wá Nàìjíríà. ìyá
ìyá ẹ̀ máa pọ̀ sí ni tabati wọn àánú ẹ̀ òun là fi ń pawó fún yín tó yáyé pé ọwọ́ gbogbo ẹ̀yin ọba wa ní ọ̀nà àbáyọ tábì tètè kúrò lábẹ́ location 9 òun là fi ń wọwọ́ bẹ̀ sí yín ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn tó ti dìde lára yín ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn kẹ́yẹ̀dẹ̀ bá wa ṣe nǹkan tí a fẹ́ táwọn ìjọ àgbáyé fẹ́ abẹ́yìn ni arọ̀ yín ni gbogbo èèyàn bá tó kù nílẹ̀ káàárọ̀ oòjíire gbogbo èèyàn bá tó kù nílẹ̀ Yorùbá ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan láàrin ara yín ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan láàrin ara yín kẹ́ ẹ fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa emeritus Professor Banji Akíntóyè àwọn ni wọ́n lead self determination àwọn ni wọ́n lead Yorùbá nation náà gbẹdọwọ sorry ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn kí ìjọ àgbáyé kí wọ́n lè bá ètè rí wa kí ìjọ àgbáyé kí wọ́n lè bá ètè rí wa gbogbo ẹ̀yin ọba wa tẹ́tí fi kùn lùkù tẹ́tí fi ìmọ̀ ṣọ̀kan akíyín àárín pẹ́ ẹ kó àjẹpẹ́ àgbáyé ọ̀dàlẹ̀ fún wa àní wọ́n ti láàrin wa orí àgàdá ìjókòó sí yóò pẹ́pẹ́pẹ́ nídìí yín gbogbo ẹ̀yẹ́ bá tẹ́tí fi kùn ní o tẹ́tí fi ìmọ̀ ṣọ̀kan tẹ́tí mọ̀ wípé lóòótọ́ dandan ni a ní láti kó lóko ẹrú àmẹ́yẹ̀ bá tó kù náà àwọn ọmọ yín rọwọ́ bẹ̀ sí yín kí ẹ tẹ̀ fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn tó ti dìde kí ẹ tẹ̀ fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn tó ti dìde káyọ̀ balẹ̀ débi tá à ń lọ wọ́n máa pẹ́ fídíò kan fún wa ibi táwọn ìyá wa ti ń sọ fún tí wọ́n ti ń ké igbe ìyà yìí pọ̀ jù ebi ti pọ̀ jù kí ló dé kí ló dáwọn olóṣèlú ṣe wá báyìí bàbá Tinubu ẹ ti bá wa sí bọ́dà oúnjẹ ó ti wọ́n jù nílùú àgàgà ilẹ̀ Yorùbá àgàgà ilẹ̀ káàárọ̀ oòjíire oúnjẹ ó ti wọ́n jù ìyà ti pọ̀ jù ẹ bá wa sì retí bọ́dà ilẹ̀ Yorùbá tọkàn wọn ni wọ́n lè bá a balẹ̀ ẹ tẹ́ ń play fídíò náà fún wa ibi táwọn ìyá wa ti ń sunkún tí wọ́n ti ń pariwo kí ló dé ọjọ́ ìrìnàjò lè dà ọjọ́ ìlàfẹsẹ̀ lè dà òun là fi ń pariwo fẹ́yìn ọba wa ọ̀wọ̀ tí mo ní kí wọ́n sọ fẹ́yìn ọba wa lónìí ni ẹ̀yin bàbá mi ò tó yádú sí yín o àwa náà àtó bá yín sọ̀rọ̀ tó rí bàbá wa lẹ jẹ́ nǹkan tá a ti fẹ́ òun ni à ń bẹ̀yìn lé lórí pé kẹ́hìndé bá wa fọwọ́ sí i tẹ́ bá wa fọwọ́ sí nǹkan tá a fẹ́ la fẹ́ Yorùbá nìtẹ̀ la fẹ́ orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ wá Nàìjíríà a fẹ́ mọ́ òun la fi ń pariwo sí létí kẹ́hìndé bá wa gbọ́wọ́ wáyé wò ẹ jẹ́ kí n play mọ́mí ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́. èmi ò pàtẹ́wọ́ fún Tinubu kò ní dáa fún Tinubu tó ló fi ìyà jẹ wá. ẹ pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò kò sí ìṣẹ́mi máa pa àrí ọyàn tí wọn ò rí rí gan ti bí wọn wá rí. èmi ò pàtẹ́wọ́ fún wọn kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí. mọ́mí ẹ gbogbo ẹ máa dá a mà ẹ má. mọ́mí ẹ káàárọ̀ mà. àrẹ ẹ káàárọ̀. ẹ jọ kí ló kàn yín mà. orúkọ mi ni Àṣàbí. mọ́mí ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò pàtẹ́wọ́ fún Tinubu kò ní dáa fún Tinubu tó ló fi ìyà jẹ wá. ẹ pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò kò sí ìṣẹ́mi máa pàtẹ́wọ́ fún àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀ ọmọ wo jẹun kánú. mọ́mí ṣé ìlú Ilé ni. ìlú Ilé o. ṣé dáwọn mọ́tò lè yí wọ́n sí. ìlú Òde o ike wa ti di 2000 pàtẹ́wọ́ fún o n ò pàtẹ́ fún Tinubu mi ò pàtẹ́ fún Tinubu o rárá mi ò pàtẹ́wọ́ fún àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀ ara nàràlù ọlọ́mọ méjì bọ́ọ̀tì kò sọ́kọ kò sálè wọn ò ṣàánú wa
wọn ò ṣàánú wa wà dẹ̀ dìde àdìbò fún wọn àdìbò tán wọ́n wá ń ṣe ẹlẹ́yà gbogbo eléyìí ráìsì ó di 3,000 ike ẹ̀wà 2,000 ike gàrí 1,500 èlùbọ́ 1,500 èmi ò látẹ̀wọ́ kan máa pa fún Tinubu ọmọ 9 àná ni wọ́n tún káwọn kan wá bá mi ṣé mo kó gbogbo wọn wá sí tò èmi ò pàtẹ́wọ́ fún Tinubu ẹ wò ẹ má tẹ̀ sọ̀rọ̀ Tinubu létí tèmi. nínú báàgì gẹ̀ẹ́sì kan àti Tinubu ta lè máa mú. èmi kẹ̀ ráìsì bẹ́ẹ̀ ni tí wọ́n bá gbé ráìsì wá. ráìsì máa mú kò mú Tinubu sẹ́ẹ̀ mi mú Tinubu mi ò mú Tinubu gbogbo ìlú ẹ̀ gan wọ́n fi ń ṣépè ìràgbìjì tí Tinubu ti wá tó gbọ́mọ ìràgbìjì inú wọn ò dùn sí nílùú ẹ̀ èmi ò ìwòwò gbogbo ọdún òrìṣà ló wà ń ta ìwọ̀n pa owó máa gbàlejò Tinubu máa gbàlejò Dàpọ̀ máa gbàlejò Tinubu ní Dàpọ̀ ní ká máa pè nígbà bá ń fa àwọn méjèèjì náà ń fa àwọn lọ́nà lọ́wọ́ àwẹ̀ ló ń bọ̀ yìí gbogbo tó fẹ́ gbàwẹ̀ á fún àwọn lẹ́gbàrún malẹ̀ lọ́wọ́ òdi aṣọ la máa wọ̀ wá pẹ̀lú níkà wọ́n á rí ọyàn tí wọn ò rí ríjọ́ ti bí wọn wá rí èmi ò pàtẹ́wọ́ fún wọn kò tiẹ̀ mi ti ẹ fẹ́ gbọ́rọ̀ wọn sétí. wọ́n mẹ gbogbo ẹ máa dá a mà. mo tún fẹ́ tún play mo lérò pé àgbàdùn ẹ̀ àbí àgbọ̀ dáadáa ẹ jẹ́ kí n tún play kẹ́lẹ́ bá a gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ìjọba Nàìjíríà ìyà tí ń jẹ wọ́n ebi tí ń pa wọ́n kẹ́lẹ́ bá a gbọ́ ẹ jẹ́ kí n tún play kí á tó fara balẹ̀ gbọ́ dáadáa. mọ́mì ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò pàtẹ́wọ́ fún Tinubu kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá. ẹ pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò kò sí ìtẹ́mi máa pa rí ọyàn tí wọn ò rí ríjọ́ ti bí wọn wá rí. èmi ò pàtẹ́wọ́ fún wọn kò tiẹ̀ mi ti ẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí. mọ́mì gbogbo ẹ máa dá a mà mọ́mì ẹ káàárọ̀ mà. àrẹ ẹ káàárọ̀. ẹ jọ kí ló kàn yín mà. orúkọ mi ni Àṣàbí. mọ́mì ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò pàtẹ́wọ́ fún Tinubu kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá. ẹ pàtẹ́wọ́ fún Tinubu. èmi ò kò sí ìtẹ́mi máa pàtẹ́wọ́ fún àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀ ọmọ wo jẹun Kánú. mọ́mì ṣé ìlú Ilé ni. ìlú Ilé o. ṣé dẹ́ ìwọ mọ́tò lè yí wọn sí. ìlú Òde o ike wa ti di 2,000 pàtẹ́wọ́ fún o n ò pàtẹ́ fún Tinubu mi ò pàtẹ́ fún Tinubu o rárá mi ò pàtẹ́wọ́ fún àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀ ara nàràlù ọlọ́mọ méjì bọ́ọ̀tì kò sọ́kọ kò sálè wọn ò ṣàánú wa wà dẹ̀ dìde àdìbò fún wọn àdìbò tán wọ́n wá ń ṣe ẹlẹ́yà gbogbo eléyìí ráìsì ó di 3,000 ike ẹ̀wà 2,000 ike gàrí 1,500 èlùbọ́ 1,500 èmi ò látẹ̀wọ́ kan máa pa fún Tinubu ọmọ 9 àná ni wọ́n tún káwọn kan wá bá mi ṣé mo kó gbogbo wọn wá sí tò èmi ò pàtẹ́wọ́ fún Tinubu ẹ wò ẹ má tẹ̀ sọ̀rọ̀ Tinubu létí tèmi. nínú báàgì gẹ̀ẹ́sì kan àti Tinubu ta lè máa mú. èmi kẹ̀ ráìsì bẹ́ẹ̀ ni tí wọ́n bá gbé ráìsì wá. ráìsì máa mú kò mú Tinubu sẹ́ẹ̀ mi mú Tinubu mi ò mú Tinubu gbogbo ìlú ẹ̀ gan wọ́n fi ń ṣépè ìràgbìjì tí Tinubu ti wá tó gbọ́mọ ìràgbìjì inú wọn ò dùn sí nílùú ẹ̀ èmi ò ìwòwò gbogbo ọdún òrìṣà ló wà ń ta ìwọ̀n pa owó máa gbàlejò Tinubu máa gbàlejò Dàpọ̀ máa gbàlejò Tinubu ní Dàpọ̀ ní ká máa pè nígbà bá ń fa àwọn méjèèjì náà ń fa àwọn lọ́nà lọ́wọ́ àwẹ̀ ló ń bọ̀ yìí gbogbo tó fẹ́ gbàwẹ̀ á fún àwọn lẹ́gbàrún malẹ̀ lọ́wọ́ òdi aṣọ la máa wọ̀ wá pẹ̀lú níkà wọ́n á rí ọyàn tí wọn ò rí ríjọ́ ti bí wọn wá rí. èmi ò pàtẹ́wọ́ fún wọn kò tiẹ̀ mi ti ẹ fẹ́ gbọ́rọ̀ wọn sétí. mọ́mì gbogbo ẹ máa dá a mà. ẹ káàbọ̀ padà sórí ètò abẹ́yìn ni àwọ̀ yìí ni gbogbo ẹni lólùfẹ́ BME TV ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa ẹ má gbàgbé láti bá wa láìkẹ́ láti bá wa lọ́ọ̀fẹ́ ẹ sì má gbàgbé láti bá mi subscribe torí YouTube channel ni mi mo bẹ̀ yín ni gbogbo ẹ̀yin olólùfẹ́ BME TV mo bẹ̀ yín ni Olódùmarè kò ní fi ẹnì kankan wálẹ̀ gbogbo èròǹgbà wa láti jẹ́ kí orílẹ̀-èdè wa kó wá sí ìmúṣẹ Elédùmarè ló jẹ́ kó rí bẹ̀ fún wa láti Ẹ̀dùmarè ṣe ti gbọ́ ẹ̀dẹ́ tuntun pilẹ̀ ẹyọ kan fún wa.
ká gbọ́ anthem tí wọ́n ti yí padà new anthem sí Nàìjíríà. Ara ẹ̀kú rọ́jú ṣe kó kọjá faradà sígbẹ̀yìn lẹ́dìbò pé ká fọkàn balẹ̀ ìsọwọ́débí fi pa wá ó lágbára kó ṣe sọ gàrí dágbójúlé ìyẹn náà wọn kò ṣe ra ẹ bá wá bẹ Tinubu. Bàbá Tinubu à ń bẹ̀yìn o àwọn ọmọ yín bẹ̀yìn nǹkan ti di ọ̀wọ́n gógó nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ẹ bá wa sí bọ́dà ilẹ̀ Yorùbá ẹ̀yin ọba wa ìdí nìyí o tàbí sọ pé kẹ́ ẹ fi ìmọ̀ ṣọ̀kan kẹ́ ẹ lè bá àwọn ìjọ àgbáyé sọ̀rọ̀ ká lè bá èdè kù lóko ẹrú tá a wà oko ẹrú là wà o àtẹ̀yìn náà o tó kò sáré lẹ́nu yín mọ́ o gbogbo ẹ̀yin ọba wa lẹ̀ Yorùbá kò sí àṣẹ kankan lẹ́nu yín mọ́ tí a lè bá lẹ́nu yín ni sọ yẹ kí kánsẹ́lọ̀ lásán kọ́mọ pàṣẹ fún yín sọ yẹ kí kánsẹ́lọ̀ lásán kọ́mọ pàṣẹ fún yín jẹ́ ipò kò sáré lẹ́nu yín mọ́ ìdí ní ìdáwí sọ pé kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan ká èdè bá ìjọba yìí sọ̀rọ̀ kí wọ́n tètè fi wálẹ̀ kí àṣẹ lè bá padà sí lẹ́nu tí a bá ti wà ní Nàìjíríà àṣẹ lè sí lẹ́nu yín mọ́ o nǹkan táwọn ò ti fẹ́ nìyẹn torí nǹkan tí wọ́n fẹ́ sọ Nàìjíríà dà nìyẹn àwọn ọmọ Yorùbá àti fẹ́ ọmọlúàbí ni wá àwa lè yà àwọn òwáyé ìyá tiwa torí ìtumọ̀ ètò dá wa nìkan Yorùbá ó ti wù nǹkan táàbì jẹ èèyàn táàjẹ táàmú táwọn ọmọdọ́mọ wa jẹ tí wọ́n mú ó ti fi jíǹkì wa nílẹ̀ káàrọ̀ òjíire. Àmọ́ àwọn ìjọba amúnisìn àwọn ìjọba British amúnisìn àwọn ni wọ́n gbé wa lé àwọn Fúsá lọ́wọ́ tó wọ́n ti rí wa pé ọjọ́ ọ̀la wa yóò bright àwọn ò ní rí wa control torí first person George ọmọ Yorùbá ni wọ́n ti rí wa tán ó ti máa pé a ti wà civilized ni wọ́n fà tó fi gbé wa lé àwọn Haúsá lọ́wọ́ àdìgbà ẹ̀sìn ni wọ́n ti control àwọn Haúsá lé àwọn èèyàn tó kù lórí ẹni ó bá wá abẹ́yìn ìràwọ̀ òní ni nǹkan táwọn náà ń sọ yìí ọmọdé làwà nǹkan táwọn ń sọ yìí gbogbo ẹlẹ́tì mọ gbogbo ẹlẹ́mọ kò ní káyọ̀ tẹ̀tí máa sọ̀rọ̀ fún yín gbogbo táwọn ń sọ pátá lẹ́tì mọ ẹ̀yin náà mọ̀ pé lóòótọ́ bá a ṣe ń sọ bẹ́ẹ̀ lórí kí ni bẹ́ẹ̀ à ń parọ́ bá a ṣe ń sọ yìí bẹ́ẹ̀ lórí torí ọmọdé làwà àti bẹ́ẹ̀ nípa ní kí ní ìṣẹ̀lẹ̀ àmọ́ abátàn a sì bá àròbá sì ní bàbá àtàn ní òun ló fàtà àdópin dábí tó pèsè dandan ní abọ́lọ̀dàdó rẹ̀ borílẹ̀-èdè tó ìyà ti pọ̀ jù Nàìjíríà ò ṣe wá ó fìyà jẹ wá ni wọn ò múnú wa dùn wọn ò fi wá lọ́kàn balẹ̀ ẹ̀yin bàbá wa ẹ̀yin ọba wa gbogbo ẹ̀yin tẹ́ ń tukọ̀ ilẹ̀ Yorùbá tẹ́fẹ̀ẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ tẹ́ ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá àpè yín ni kẹ́ẹ̀dé bá wa gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ àgàgà yín kábíyèsí wa tó yẹ àwọn afẹ́nibẹ́bí yẹn kò sí kan tó kàn pẹ̀lú wọn àpò tiwọn ni wọ́n ń dùn oníjẹkújẹ ni wọn ò rí tiwa rò wọn ò rí tàwọn ọmọ Yorùbá rò
ọ̀nà táwọn gbà dáko tí wọ́n fi kún eré làwọn ń sá àmẹ́yìn ọba wa gangan la ní bá sọ̀rọ̀ ẹ̀yin gẹ́gẹ́ la ní bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá gẹ́gẹ́ bí ọba tọ́mọ ẹ tètè bá wa support bàbá wa emeritus òfòtò bá ń jẹ́ Akíntóyè kí ẹ lè bá ìdèrí nǹkan tá a gbé dání ká ẹ bá ìdèrí gbà ẹ tètè bá wa support bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ jẹ́kọ́mọ̀ of Yorùbá land nípa security táwọn Fúlàní fojú wa rí kó lè bá ètè secure lè wa fún wa eléyìí la yóò ta ní ká pàjítà fún yín o eléyìí ni ọdún mọ́lẹ́kẹ́ wá sọ fún wa lónìí gbogbo ẹni tẹ́ bá kọ́ ọ̀nà tó bókàmù tí mo ṣe ẹ bá wa pín kó lọ dáadáa kó débi gbẹ kó dé ìwọ̀n yín náà ni èmi olólùfẹ́ yín tó kọ́ yín mọ̀ ti BM Ọláìtàn BM TV ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí former president sọ nípa Nàìjíríà ẹ̀yin ọba wa ẹ gbọ́ mo ò fẹ́ ti gbọ́ àmọ́ ẹ tún gbọ́ ẹ lè bá àwọn lóòótọ́ ayò tá à ń pa yìí ó nìkan tá a rí alágbẹ̀dẹ tó ń luni lójú kan àmì lórí náà àwọn náà tá à ń pa ó pé àfẹ́ bá Nàìjíríà ti pọ̀ papọ̀ mọ́ ó nìkan tá a rí ó nìkan tá a rí kí ló wá dé ẹ̀yin ọba wa tẹ́ ẹ̀ ní fìmọ̀ sọ pẹ̀lú wa tẹ́ ẹ̀ ní fẹnukò pẹ̀lú wa nǹkan tá a fẹ́ tẹ́ ẹ̀ ní bá wa fẹ́ tẹ́ ẹ̀ ní bá wa fẹ́ ẹ jẹ́ play fídíò náà fún wa ká gbọ́. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. This is... ẹ̀yin ọba wa ṣe é gbọ́ nǹkan tí former president sọ Nigeria unity is always àwọn British ni kì í ṣe gbogbo wa la nífẹ̀ẹ́ sí unity kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn tó kù náà ni wọ́n fẹ́ kí Nigeria wà united intense àwọn British ni
èròǹgbà àwọn British yìí ni ẹ̀yin ọba wa ẹ̀yin kábíyèsí wa eléyìí nìkan tá a fẹ́ láàrọ̀ yín o ẹ tètè bá wa gbégbèsè lé lórí kẹ́ ẹ support àwọn ọba wa tí àwọn ní gbégbèsè ẹ support wọn kí ẹ lè bá ẹ ti fi ṣọ̀kan láàrin ara yín kẹ́ ẹ fi kùlùkùn láàrin ara yín a fẹ́ ká pé aṣíwẹ́wẹ́ mọ́ ìṣọ̀kan la fẹ́ lọ́wọ́ tá a wà yìí torí tí a bá fi ìmọ̀ ṣọ̀kan nǹkan tá a fẹ́ gbà á tètè rí gbà lásìkò àárín pọ̀ ejò kì í jọmọ ejò níyà kì í jẹ ọmọ ejò níyà bọ́dápá síwájú palamọ́lẹ̀ tẹ̀lé òjòlá ń wọ́ bọ̀ ta ni ó fẹ́ gbéná wojú wọn ta lè ń tàn gan kò sí bàbá wa ní ọ̀fífẹ́ wọ́n support bàbá wa Adétọ̀nà Ẹ̀gbáláké wọ́n support àtàwọn pẹ́pẹ́pẹ́ lọ àwọn first start ọba tó bá support movement yìí ta ló fẹ́ gbéná dé wá ta ló fẹ́ dènà dé wá pé táwọn nǹkan tá a fẹ́ ká má gbà á gbogbo àwọn àmọ́ ẹgbẹ́ àṣẹ kan náà Nigeria unity kò lè work láíláí ìrọ́ ló wà bẹ́ẹ̀ kò lè work láíláí ni Nigeria unity ò lè work ẹ bẹ́ẹ̀ ká tapa ọ́ fúnra wa ẹ bẹ́ẹ̀ ká tara wa òun làbí pa ọ́ fẹ̀yìn ọba wa ẹ̀yin kábíyèsí wa bókàmù tí mo ṣe yìí gbogbo ẹ̀yin kábíyèsí gangan ni mo wá bá sọ̀rọ̀ ó ní ètò tí mo ṣe dálé lórí ẹ bá mi pín kọ́ lọ dáadáa káwọn yẹn wa kí wọ́n gbọ́ tí wọ́n sọ káwọn ọba wa káwọn náà tètè gbọ́wọ́ táwọn ọmọ wa sọ fún wọn kó lè bá èdè bá gbèbè iṣẹ́ kí n kó kásètò mi lẹ̀ ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá wa emeritus Professor Banji Akíntóyè bàbá dáadáa ọlọ́wọ́ bẹ lẹ́dùnmarè lójú bàbá alóore mi wọn àníwá wọn ti báyìí gbogbo àtọ́ fún wọn ẹ̀mí wọn gùn ó kó wa jẹ̀pẹ́ ẹ̀mí wọn tó bẹ̀rẹ̀ ṣọ́ọ̀gù yìí náà ni ó dé lẹ́lẹ́rí láti Èdùmàrè gbogbo ẹ̀yin ọba wa ẹ fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn ẹ pawọ́pọ̀ pẹ̀lú wọn kálíbà àti èrí ìjà kálíbà àti èrí ṣé vitamin sáà ń pariwo kálíbà àti èrí pàlásìkò kó tó pẹ́ jù ṣé ẹ ti gbọ́ ẹ jẹ́ kí n play fídíò wọn fún wa ká gbọ́ tábà gbọ́ tán kákàrásá tẹ̀ tán kí ètò náà kọ́ wá sí ìparí ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ tó mi ojú tẹ̀ fi wò lójú náà lè fọ́ o bẹ́ẹ̀ sì ni etí tẹ̀ fi ń gbọ́ mi etí náà ní ìdí ọwọ́ tẹ̀ yìí bá mi subscribe torí YouTube mi tẹ̀ yìí bá wa like ẹ̀ tẹ̀ yìí bá wa pín tí ó fi lọ ibi tó yẹ kó dé ẹ̀ nípa ọ̀nà gbọ́mọ ṣe hàn láṣẹ Èdùmàrè àwa lámọ̀ wá bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà lẹ́mọ̀ bá owó tẹ̀ fi ra dátà tẹ̀ fi wo gbà wá sọ̀rọ̀sọ̀rọ̀ táà pé òṣìṣẹ́ vitamination àgbàlẹ́ òní wọ̀bẹ̀ fún yín o àgbàlẹ́ òní wọ̀bẹ̀ fún yín láṣẹ Èdùmàrè àbùdíntolókun bẹ́ẹ̀ ni àbùdíntolọ́sà àkóṣàṣàmùwá kì í gbẹ àgbéyò ní gbẹ sówó ẹni wáwó tì wàhálà wa tá à ń ṣe lórí kí ilẹ̀ Yorùbá lè wà kó lè bá dá dúró wàhálà wo ní gbé lásìkò kò jẹ́ lásán o ṣe ti gbọ́ ẹ ṣe gan ni ẹ kú àdótì wa ní gbogbo ìgbà. So, but there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora.
Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you were a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you were a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms, and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that.
You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination you are recommend... you are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof... avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria, and their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Gbogbo returned to Nigeria. She